iṣẹ́ epo náà ṣe ń bíbá yìí o, palm oil wọ́n yìí ń ṣe epo láti rí yìí o. Àwọn ìyá wa wọ́n ń tẹ epo lọ́wọ́ báyìí. Màmá ẹgbẹ́kẹ̀ sílẹ̀ káwọn èèyàn lè rí. Wọ́n ń tẹ̀ ni o, wọ́n ń tẹ epo nínú drum, nínú goro náà máa ń pè ní Yorùbá, goro. Ìtọ́ ti tẹ̀ sílẹ̀ lélẹ́yìí tí à ń wò yìí, wọ́n ti tẹ̀ lélẹ́yìí tó ń kó sínú omi láti tàn án. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ará mi, that is how to make palm oil in our own culture. Ní Yorùbá tiwantiwa o, oníṣẹ́ ìbílẹ̀ títí wá o, bá a ṣe ń ṣe ní wọ́n ti lọ sí rí yẹn. Kí leléyìí màmá? Èkùrọ́ tá a yọ ń bẹ nìyẹn. Wọ́n ń fọ, kí lẹ̀ ń ṣe màmá? Wọ́n ń ṣan epo. Wọ́n ń ṣan epo, wọ́n ń ṣan epo bẹ́ẹ̀ yẹn. À ń ṣan ni. Wọ́n ń ṣan bẹ́ẹ̀ yẹn. Àtẹ̀lé. Wọ́n ń ṣan bẹ́ẹ̀ yẹn. Ọ̀yá màmá báwo la ṣe máa mọ̀ pé epo ti yọ nínú nǹkan tẹ̀ ṣe yẹn? Bóyá tẹ bá padà wá. Tó bá tó bí. Epo tẹ̀ tí lẹ́yìn ṣàn yẹn epo dà nínú gbogbo tẹ̀ ń ṣan. Epo rèé, epo tó fẹ́ sójú omi. Epo rèé, òun ló fẹ́ sójú omi. Epo nìyẹn. Ìhà tó máa wà nú ẹ̀ nì. Ìhà ìsàlẹ̀ ní àlọ́ àbí? Ìsàlẹ̀ nìyẹn lọ. Ẹ mú adébí tẹ̀ tí ń ṣe mà. Ibi tí wọ́n ti máa ń ṣe epo leléyìí o. Epo ni, this is palm oil tí wọ́n fẹ́ sí leléyìí. Tán bá ṣe tán àwa fi mí sí. Igi ọ̀pẹ rèé, igi ọ̀pẹ ibi tí wọ́n ti máa ń kọ ẹyìn leléyìí o. Báyìí ni wọ́n ṣe ń ṣe epo. Ẹ dárúkọ yín fún wa mọ̀. Orúkọ mi ni Olúwakẹ́mi Olùtọ́lá. Olùtọ́lá, Mo gbé nílùú Pàjá Àdògán. ẹ ṣeun púpọ̀ mà. Ẹ gbà á nímọ̀ràn nípa iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ẹ gbà àwọn èèyàn nímọ̀ràn. Ẹ̀yin ará mi nílé tàbí tẹ́ bá ń gbọ́ mi lọ́nà àjò, bá a ṣe ń ṣe epo leléyìí o. So epo yìí a máa ń ṣe, àwọn míì máa ń fẹ̀rọ ṣe, ṣùgbọ́n tẹ́lẹ̀rọ yẹn kò ń dàbí taláfọwọ́ṣe báyìí. Eléyìí lèèyàn máa ń gbádùn ẹ̀ dáadáa. Tẹ́lẹ̀rọ yẹn ó máa ń rùn bákan bákan. Ṣùgbọ́n ìtẹ̀yìn ṣe ní ti ìbílẹ̀ tiwa ní ti Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pọ́nbélé tẹ̀ ń fọwọ́ ṣe. Epo dáadáa ni. Iṣẹ́ tẹ̀ ń ṣe báà náà ṣe, ó dẹ̀ ń pẹ́ ń ṣe ìdárayá ni o. Bẹ́ẹ̀ni. Ìdárayá ni iṣẹ́ epo yìí. Ìdárayá Ẹ máa ń kọrin bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, à ń kọrin, à ń jó, à ń ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ náà máa ń jíjó ìbílẹ̀. À ń jíjó ìbílẹ̀. Ẹ máa ń gbé àṣà Yorùbá lárugẹ. Bẹ́ẹ̀ni. Ẹ ti gbọ́. Bẹ́ẹ̀ni. Ẹ ṣe adúpẹ́ mà. Yes. A máa rí yín bẹ́ẹ̀ fún wájú náà ẹni gbọ́dọ̀ ọlọ́jọ́ lọ́mọ. Orúkọ tèmi náà ni Alhaja Monsurat. Àjọṣe wa kò ní bàjẹ́, kò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. A máa rí yín pẹ́. Èmi náà lè lé ibi tó ti ń ṣe epo láwa yìí o. Ìyá mi, bàbá mi, ẹ máa gbé àṣà wa lárugẹ o. Epo ṣíṣe ó dà gidi gan. Ṣe epo ọlọ́wọ́, òun làwọn ìyá wa ń ṣe yìí o. Iṣẹ́ àtijọ́ ni o. Wọn ò dẹ̀ fi iṣẹ́ wọn sílẹ̀. Wọn ò jalè, wọn ò dọ́kọ́, wọn ò wàkíwà kan. Ìdí iṣẹ́ ni láti mú ni lọ́lẹ̀ o. Ẹ̀yin ará mi, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká náà jára mọ́ṣẹ́ wa o. Àlọ́ àbọ̀ àmàdé ṣé mà.